fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé ẹ káàárọ̀. Tell your neighbor good morning. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ pé ẹ káàárọ̀. Rise. Rise. Ẹ dìde. Tell the Holy Spirit, good morning. Sọ fún ẹ̀mí mímọ́ ẹ káàárọ̀. 2 more times. Ẹ̀mí mímọ́ ẹ káàárọ̀. 1 more time. Ẹ̀mí mímọ́ ẹ káàárọ̀. It is well with you in Jesus' Yóò name. dára fún yín ní orúkọ Jésù. Father, as we go into your word this morning, Bàbá bí a ti máa lọ́nú ọ̀rọ̀ rẹ lówùúrọ̀ yìí. let it have impact in our life. Jẹ́ kó ní ipa láyé wa. We are here for lifting. A wá fún ìgbésókè. Holy Spirit, lift Ẹ̀mí us mímọ́ ẹ up. fà wá sókè. Lift us up. Ẹ fà wá sókè. Lift us up. Ẹ fà wá sókè. Let your name and your name alone Ẹ jẹ́ be kí orúkọ yín àti honored orúkọ yín nìkan. in our lives. Kó di bíbu ọlá fún ní Thank ayé you, wa. Father. Ẹ ṣé ẹ̀mí mímọ́. Jesus' name we pray. Ní orúkọ Jésù. Somebody raise up your hand. Ẹnìkan nawọ́ rẹ sókè. Somebody raise up your hand. Nawọ́ rẹ sókè. Say, Lord, Sọ pé Olúwa. Lord, Olúwa. I am tired of my present situation. Ipò tí mo wà yìí ti sú mi. I am tired of my present position. Ipò tí mo wà yìí ti sú mi. Give me a lifting. Fà mí sókè. Give me a lifting. Fà mí sókè. Give me a lifting. Fà mí sókè. Open your mouth in the name of Gbàdúrà ní Jesus. orúkọ Jésù. In Jesus' name we pray. Amen. Oh Lord, Olúwa. as I pray this morning, Ipò tí ń gbàdúrà lówùúrọ̀ yìí. remember my children. Rántí àwọn ọmọ mi. Remember my wife. Rántí aya mi. Remember my husband. Rántí ọkọ mi. And lift us Ó sì gbé up. gbogbo wa sókè. Lift us Gbé wa up. sókè. Open your mouth in the name of Gbàdúrà. Jesus. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ dìde. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde. Ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí yìí tó. Ẹ dìde. Ẹ dìde ẹ̀yin ogun ọ̀run. Ẹ dìde. Ẹ̀yin áńgẹ́lì. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ dìde. Ọjà yìí tó. Ẹ dìde. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ogun tí mo jà yìí tó. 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 Ẹ dìde. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ogun tí mo jà yìí tó. Ẹ dìde. Ẹ
dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, Ogun tí mo jà yìí tó ẹ dìde. Ó fẹ́ kó o sọ pẹ̀lú ẹ̀dùn I ọkàn. want you to say it with boldness. Bí in your heart. Olúwa, Say, Lord, mo ti pẹ́ lójú kan tó. I've studied long on Mo this ti one. pẹ́ nílẹ̀ ẹlẹ̀ tó. I've been down for too long. Dìde, Arise kẹ́ ẹ gbé mi náà dìde. and lift me up. Ẹ̀yin áńgẹ́lì mi ẹ You, dìde. my angels, Kẹ́ ẹ arise gbé mi náà and dìde. lift me up. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde. Host of Kẹ́ ẹ heaven, gbé mi náà arise and dìde. lift me up. Ó yá sọ ní àná. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa, Amen. bí a ti wí bẹ́ẹ̀ ní òru. As you have said, so shall it be. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni Jẹ́ ká àgbàdo. jókòó ká gbé Bíbélì wa. Let's be seated as we pick Ìwé up Dáníẹ̀lì orí kẹrin. Daniel chapter 4. Ìwé Dáníẹ̀lì orí kẹrin. Daniel chapter 4. Ìwé Dáníẹ̀lì Daniel orí ìkẹrin. chapter 4. A wò ní àti ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Consider from verse 27 Títí dé ìkẹtàdínlógójì. to 37. Ìkẹtàdínlọ́gbọ̀n. 27 Títí dé ìkẹtàdínlógójì. to 37. nítorí náà ọba jẹ́ kí ìmọ̀ràn mi kí ó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ kí o sì fi òdodo já ẹsẹ̀ rẹ kúrò àti àìṣedéédé rẹ nípa fífi àánú hàn fún àwọn tálákà bí yóò lè mú àlàáfíà rẹ pé gbogbo èyí dé bá Nebukadnesari ọba lẹ́yìn oṣù 12 òun rìn kiri lórí ààfin ìjọba Bábélì. Ọba sì dáhùn ó wí pé kò ṣe pé èyí ni Bábélì ńlá tí èmi ti fi líle agbára mi kọ́ ní ilé ìjọba àti fún ògo ọláńlá mi. Bí ọ̀rọ̀ náà sì ti wà lẹ́nu ọba, ohùn kan fọ̀ láti ọ̀run wá pé Nebukadnesari ọba, ìwọ ni a sọ fún pé a gba ìjọba kúrò lọ́wọ́ rẹ, a ó sì lé ọ kúrò láàrin ènìyàn, ibùgbé rẹ yóò sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, wọ́n sì mú ọ jẹ koríko bíi màálù, ìgbà 7 yóò sì kọjá lórí rẹ títí ìwọ fi mọ̀ pé ọ̀gá ògo ní í ṣe olórí nínú ìjọba ènìyàn, òun a sì fi fún ẹnikẹ́ni tí ó wù ú. Ní wákàtí kan náà ní nǹkan náà sì ṣẹ sí Nebukadnesari, a sì lé e kúrò láàrin ènìyàn, ó sì jẹ koríko bíi màálù, a sì mú kí ìrì ọ̀run sẹ̀ sí i lára títí irun orí rẹ̀ fi kún gẹ́gẹ́ bí ìyẹ́ ìjì, èékánná rẹ̀ sì dàbí ti ẹyẹ. Ní òpin ìgbà náà èmi Nebukadnesari sì gbé ojú mi sókè sí ọ̀run, òye mi sì padà tọ̀ mí wá, èmi sì fi ìbùkún fún ọ̀gá ògo, mo yìn ín, mo sì fi ọlá fún ẹni tí ó wà títí láéláé, ẹni tí agbára ìjọba rẹ̀ jẹ́ ìjọba àìnípẹ̀kun, agbára àti ìjọba rẹ̀ láti ìrandíran. Gbogbo aráyé ni a sì kà á sí bí ohun asán, òun a sì máa ṣe gẹ́gẹ́ bí ó ti wù ú nínú ogun ọ̀run àti láàrin àwọn aráyé, kò sì sí ẹni tí dá ọwọ́ rẹ̀ dúró tàbí ẹni tí ń wí fún un pé kí ni ìwọ ń ṣe ni. Lákòókò kan náà òye mi padà tọ̀ mí wá, àti ní ti ògo ìjọba mi, ọlá àti ògo dídàn mi sì padà wá sọ́dọ̀ mi. Àwọn ìgbìmọ̀ àti àwọn ìjòyè mi sì ṣàfẹ́rí mi, a sì fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìjọba mi, èmi sì ni
èmi sì ní ọlá ńlá agbára ju ti ìṣáájú lọ. Nísinsìnyí èmi Nebukadnesari yìn mo sì gbé ọba ọ̀run ga, mo sì fi ọlá fún ẹni tí gbogbo iṣẹ́ rẹ̀ jẹ́ òtítọ́ àti gbogbo ọ̀nà rẹ̀ ṣe ìdájọ́, àti àwọn tí ń rìn nínú ìgbéraga òun lè rẹ̀ wọ́n sílẹ̀. Hallelujah o. Amen. Hallelujah o. Amen. Láàárọ̀ yìí, This morning, kí a tó lọ sí agbami ètò ìgbésókè látọ̀run wá yẹn. before we go into that main thing of lifting in the spirit, or Mo fẹ́ ká divine lifting, ṣàkíyèsí àwọn agbára kan. I want us to take note of some Kí powers. làwọn agbára yìí? What are these powers? Àwọn agbára tí máa ń jáyàn bọ́. Powers that pull down. Agbára tó máa ń jáyàn bọ́. Powers that pull down. Agbára tó máa ń sọ̀yàn dèrò lẹ́lẹ̀. Powers that bring people down. Torí pé nígbà tá a bá fẹ́ ké pé Olúwa gbé mi sókè, Because when you want to cry that the Lord should lift you up, a gbọ́dọ̀ kọ́kọ́ rí wípé we must first know kì í ṣe wípé àṣìṣe àná that not yesterday's òun ló mistake sọ wá di èrò lẹ́lẹ̀. that bring us down. Ọba Nebukadnesari Nebuchadnezzar as the ó king, ti jọba, he was king, ó jọba lórí orílẹ̀-èdè, was king over a nation, ó dẹ̀ ní agbára gidigidi, and he had so much power, ṣùgbọ́n ó sì wà hù. but he misbehaved. Ọlọ́run tó wá fi hàn án ní ojú àlá. And God showed him in a dream. Ọlọ́run kìlọ̀ fún God warned him ní ojú àlá. in a dream, Ó sì ní orí ọ̀fẹ́ and he got the grace nítorí wípé because Daniel jẹ́ ẹnìkan nínú ẹni tí ẹ̀mí Ọlọ́run ń gbé. Daniel is somebody who has the spirit of God in him, Daniel sì fún ní orí ọ̀fẹ́ láti túmọ̀ àlá rẹ̀ fún. and he had the grace of receiving interpretation. Daniel of dẹ̀ tó kìlọ̀ fún wípé kábíyèsí Daniel warned him, O king, ẹ má ṣe nǹkan yìí mọ́ o. do not do this again. Ẹ yí ìwà yín padà. Repent from your ways. Ẹ gba Ọlọ́run ní Ọlọ́run. Accept God as God. Kí àwọn nǹkan wọ̀nyí tẹ́ ẹ rí lójú ìran yìí That these things you have seen in your kó dreams má bàa ṣẹlẹ̀ sí i. may not come to pass. Ṣùgbọ́n But Nebukadnesari Nebuchadnezzar kò gbọ́. did not obey. Bíbélì sì wí pé The Bible says àwọn nǹkan tí Ọlọ́run ti kìlọ̀ fún yẹn these things that God warned him ó about padà ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. eventually happened in his Ó life, dẹ̀ dẹni tá a jábọ̀. and he was pulled down. Ẹnìkan gbọ́wọ́ rẹ̀ sókè. Somebody lift up your hand. Olúwa má jẹ́ fọwọ́ ara mi ṣera mi. God, may I not pull myself Má jẹ́ down. fọwọ́ ara mi sílẹ̀kùn fún May I ìjábọ̀. not open the door to Má the jẹ́ fọwọ́ ara mi devil. sílẹ̀kùn fún ìjábọ̀. May I not open the Má jẹ́ door fọwọ́ ara to mi sílẹ̀kùn fún transparency. ìjábọ̀. May I not Ó open yá the sọ door di that will àdúrà. pull me down. Pray. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Èyí ló mú mi ṣàkíyèsí wípé This made me observe irúṣi ènìyàn méjì ni mo ń ké fún ìgbésókè. that there are two categories of people that cry for lifting. Èmi ò mọ èyí tí wọ́n wà nù rẹ̀. I don't know your own category. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí nínú agbára Kristi tó ní ká By the péjọ. power of Christ, I said we should gather. Èyíkéyìí tó kò jẹ́ tiẹ̀. Whichever is yours, Àánú yóò wọ orí. mercy will locate you. Mo ní àánú yóò wọ orí. Mercy will locate you. Àwọn oríṣi ènìyàn méjì. Two categories of Òun people làwọn tí máa ké fún ìgbésókè. cry for lifting. Àwọn àkọ́kọ́. The first category Òun ní àwọn tó jẹ́ wípé are people nínú ìrìn àjò ayé wọn. in the journey of their life. Wọn ò tí ì làlùyọ. They have never had a breakthrough. Nínú ìrìn àjò ayé wọn. The journey of their Wọ́n life, sì ń rápálá ni. they are still crawling. Nínú ìrìn àjò ayé wọn. The journey of their life, Wọ́n sì ń béèrè pé Olúwa, they are still asking, Lord, ọjọ́ wo ló síwé ìrántí kàn mí? when will you open my book of remembrance? They are still trusting God for their Wọ́n sì ń breakthroughs. gba Ọlọ́run gbọ́ fún àlùyọ wọn. There are men and women that have dream, Wọ́n jẹ́ àwọn ọkùnrin àti obìnrin tó ní àlá, great vision, tó ní ìran tó great gbòòrò, expectation. wọ́n ní ìrètí tó They are lágbára, struggling, wọ́n they are ṣe struggling, làálàá, they are working, wọ́n ń ṣiṣẹ́, they were determined, wọ́n ní ìpinnu, but yet ṣùgbọ́n síbẹ̀ their breakthrough has not come. àlùyọ wọn ò tí ì dé. That type of people Irú àwọn èèyàn báyìí, do cry for wọ́n lifting. máa ń pé fún ìgbàsókè. Àwọn apá kejì, The second category òun ní àwọn tí wọ́n ti dé ipò ọlá rí, are those that were once rich, àwọn tí wọ́n ti dé ipò agbára rí, those that were once in power,
àwọn tí wọ́n ti lówó rí, those that were once rich, àwọn tí wọ́n ti lọ́rọ̀ rí, those that were once wealthy, àwọn tó ti làlùyọ rí, those that once had breakthrough, tí ayé ti mọ̀ wípé and the world knows alẹ́ wọn that it has been well for ní ìgbà them kan rí. sometime in the past. ṣùgbọ́n lónìí But now, wọ́n wo ipò tí wọ́n wà, they consider their wọ́n position, wo àyè tí wọ́n wà. they look at their status, Ó dàbí ẹni pé wọ́n ti jábọ̀. it's as if they've been pulled down. Wọ́n wá wò wípé And they consider that àná àwọn their yesterday ó dáa ju òní lọ. is better than today. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, People in this àwọn category náà máa pariwo also cry nítorí wípé because wọ́n ti mọ adùn, they know the joy, wọ́n ti mọ tá à ń pè ní ká lọ́rọ̀, they know what it means to be wealthy, wọ́n ti mọ ká ní àlùyọ. they know what it means to have breakthrough. Ṣùgbọ́n lónìí But today, ìtàn ogún àná ni wọ́n ń pa. they now tell story of the past. Ìtàn ogún àná. Story of past Ó ní wọ́n glory is what they share. Nítorí náà Therefore, àwọn náà máa gbárata, such people also have wọ́n á zeal. máa ké fún ìgbédìde They cry for lifting. pé Olúwa Say, Lord, ò dẹ̀ fún mi ní àǹfààní please ẹlẹ́ẹ̀kejì. give me a second chance. Mo láyọ̀ láti sọ fún ọ wípé I'm glad to tell you nínú Bíbélì in the Bible, àti níbi tá a kà láàárọ̀ where yìí, we read this morning, àǹfààní wà there is fúnrú grace àwọn ènìyàn bẹ́ẹ̀ for such people láti gbé wọn sókè, to be lifted, láti gbé wọn dìde, to rise, láti dá wọn padà sí ipò ọlá. to restore them to position Kódà. of wealth. Ó ṣeé ṣe It's even possible ká wá tún lọ́lá ju tàná lọ. that they be wealthier than the past. Èmi ò mọ ipò tó wà nínú àwọn méjèèjì I yìí, don't know your category of these two groups, ṣùgbọ́n mo mọ̀ yìí pé but I know ó ṣeé ṣe, it is possible. ó ṣeé ṣe It is possible nígbà tí o bá ti gba Ọlọ́run ní Ọlọ́run when you accept God as tó o dẹ̀ God ṣetán láti ké and you are ready to cry fún ìgbédìde. for a lifting. So láàárọ̀ yìí, This morning, ẹ jẹ́ ká wá yẹ̀ ẹ́ wò. let us consider Àwọn nǹkan wo what are those things ló máa ń fa kí èèyàn kó jábọ́. that pulls a man down. Number one, The first thing, ìgbéraga. pride. Ìgbéraga. Pride. Gẹ́gẹ́ bá a ti kà á As we read nínú Bíbélì tá a kà fún wa from the Bible passage wípé that Dáníẹ́lì ó Daniel gba ọba ní ìmọ̀ràn counseled the ní king verse 27. in verse Tó o 27. bá fẹ́ kí nǹkan yìí ó ṣẹlẹ̀ sí Don't ọ, want these things to happen to you. ọba King, yí padà. repent. Ṣùgbọ́n Bíbélì sọ wípé The Bible says ọba ò yí padà. the king refused Nínú to repent. ìgbéraga ọkàn, In his pride of wọ́n ló ń heart, lọ ní ààfin rẹ̀. he was walking in Ó his wá wò palace pé and he considered, èmi náà, èmi náà, I ó ní mo kọ́ have ààfin built yìí. this great Èmi place. náà I ni mo kọ́ ìlú tó dára báyìí. have a beautiful city. Bíbélì pé ní ojú kan But náà, said instantly, ohun kan sì fọ̀ sí. a voice spoke to him. Ohun burúkú ò ní fọ̀ sí ọ. Negative voice will not speak to Mo lóhun you. burúkú ò ní sọ̀ sí A ọ. negative voice will not speak Ní to orúkọ you. Jésù. In Jesus' name. Ká wá lọ sínú ìwé Àìsáyà 59 Isaiah 59, verses 1 and 2. ẹsẹ̀ kìíní àti kejì. Isaiah 59 Isaiah 59, verses 1 and 2. ẹsẹ̀ kìíní Kẹ́ni kan bá wọ àti kejì. Jeremiah chapter 5. Jeremiah 5, Ẹ jẹ́ ká wo Isaiah 59 yẹn náà. Isaiah Verses 1 and 2 kí ló sọ bẹ́ẹ̀? orí kọkàndínlọ́gọ́ta. Nà ó yá nà ó. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́, ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín, tí èmi kì yóò fi gbọ́. Gbogbo ohun tá a bá ti pè ní ẹ̀ṣẹ̀, Everything that is called sin, gbogbo ohun tá a bá ti pè ní ẹ̀ṣẹ̀, everything called sin ó ń ran ìjábọ́ lọ́wọ́. helps being pulled Jeremiah down. chapter 5 23 to 25. Jeremiah orí karùn-ún ẹsẹ̀ kẹtàlélógún Jeremiah chapter sí 5. karùndínlọ́gbọ̀n. 23 to 25. Jeremiah orí karùn-ún ẹsẹ̀ Ṣùgbọ́n- kẹtàdínlọ́gbọ̀n. Ṣùgbọ́n ènìyàn yìí ni àyà ṣùgbọ́n ènìyàn yìí ni àyà ìṣágun àti ìṣọ̀tẹ̀sí wọ́n ṣọ̀tẹ̀ wọ́n sì lọ ṣùgbọ́n ènìyàn ní àyà. bẹ́ẹ̀ ni wọn kò wí ní ọkàn wọn pé ẹ jẹ́ kí á bẹ̀rù Olúwa Ọlọ́run wa wàyí èmi ó ti fún wọn ní ọjọ́ òjò àkọ́rọ̀ àti àrọ̀kúrò ní ìgbà rẹ̀ tí ó fi ọ̀sẹ̀ ìkórè àti ìpinnu pamọ́ fún wa. Àìṣedéédé yín ti
ti yí gbogbo ohun wọ̀nyí padà. àìṣe ìpinnu tí Ọlọ́run ní fún wọn. God's decision èrò for rere tí them, Ọlọ́run ní fún wọn. God's good plan láti for fún them, wọn ní òjò ní ìgbà to give tirẹ̀. them rain in kán bá lè its ní season, ìkórè ní ìgbà so tiwọn. that they will have harvest at the Bíbélì wá right wípé time. The Bible àìṣedédé wọn their ó yí iniquity ìpinnu Ọlọ́run padà. turn Yes. God's àti decision. ẹ̀ṣẹ̀ yín ẹ̀ṣẹ̀ wọn ti fa ohun rere sẹ́yìn kúrò ó lọ́dọ̀ jẹ́ yín. kí ìfàsẹ́yìn kó bá ohun rere Their nínú sin ayé caused wọn. good things to be pulled back in their hand, life. Nítorí láàárín ẹdún ènìyàn bẹ̀yẹn mi. ẹdún bẹ̀yẹn. ó ní ẹ̀ṣẹ̀ wọn He said their sins ó mú kí ohun rere kó ṣe kíni. brought back what? kó ṣe kíni. A what? bí ọwọ́ ọ̀tún rẹ sọ. Lift up your right hand. Olúwa níbi tí ẹ̀ṣẹ̀ mi ti di ohun rere tó ń ní Lord, lọ́wọ́ where fún mi. sin has hindered good things in my láàárọ̀ life. yìí dáríjì This mi. morning, Lord, have mercy on me. àìṣedédé mi mo ronú pé ìwà I dára. repent of my so ti ń gbàdúrà báyẹn iniquities. so ti ń Pray, gbàdúrà pray, báyẹn pray, pray, so ti ń pray. gbàdúrà báyẹn. Pray. ibi gbogbo tí ẹ̀ṣẹ̀ mi tó ti di Everywhere ohun my rere sin lọ́wọ́. has hindered something good ẹ̀ṣẹ̀ in àwọn my ọmọ mi life. tó ti di ohun rere The sin lọ́wọ́ of nínú my ayé wọn. children that has ẹ̀ṣẹ̀ aya hindered mi good things tàbí in their ọkọ life. mi The sin tó ti of di my ohun rere husband or lọ́wọ́ my wife that has tí ò hindered jẹ́ kó ohun rere something kó good. ṣàwárí wa. That hindered Olúwa something good from dáríjì. locating us. Father, have mercy. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. ohun ìkejì The second thing, ó ní ẹ̀mí ọ̀lẹ. the spirit of laziness. ẹ̀mí ọ̀lẹ. Spirit of laziness. ẹ̀mí ìmẹ́lẹ̀. Spirit of idleness. wọ́n ń ṣiṣẹ́ pọ̀ They are work, pẹ̀lú ẹ̀mí tí máa sọ ẹ̀mí procrastination. they work together with the spirit of procrastination. àwọn ẹ̀mí yẹn máa sọ fún pé ẹ̀mí ọ̀lẹ a máa ní kí ní tó fẹ́ ṣe o lè sọ́dọ̀la. That spirit that makes ẹ̀mí you ìmẹ́lẹ̀ procrastinate. a rí nǹkan tó yẹ kó ṣe a ní òun ó ṣe létà. They see what to do and tó bá yá òun ó ṣe and they tó bá yá òun ó ṣe. they a extend when máa to do sún it. a máa sún ọjọ́ síwájú a máa sún ìgbà síwájú. They procrastinate in time and in days. àwọn nǹkan tó yẹ kó ṣe kò ní ṣe Things they lásìkò. ought to do, they won't do in àwọn good nǹkan time. wọ̀nyí These things, Bíbélì jẹ́ kó yé wa pé ó máa mú kí the Bible ìjákulẹ̀ makes kó wà. it clear that they ẹ bá mi wo ìwé òwe orí kẹtàlá. Proverbs ìwé òwe 13, orí kẹtàlá. Proverbs 13, ẹ bá mi wo ìwé òwe orí kejìlá àti ìwé òwe orí kejìlélógún. Proverbs 13, 12 and 18, 22. 22. ẹ bá wa wo 34 now. Proverbs 34. 13 verse 4. 13:4. obìnrin oníwà rere ni adé ọkọ rẹ̀ ṣùgbọ́n àwọn tó wọn bíbélì kankan bá a bọ́ síbẹ̀ kí ló ṣe é báyìí. yes ọkàn lẹ́sìn fẹ́. yes. ọkàn rẹ̀ fẹ́. The heart of a lazy man or a ọkàn rẹ̀ sluggard. fẹ́. ọkàn ọ̀lẹ nìyẹn o. The heart of a ó lazy fẹ́ tó man. dáa àwọn ní máa fẹ́ tó dáa jù. The lazy people always desire something good. ṣùgbọ́n tó pé wọ́n à lè ṣiṣẹ́. But because they cannot work, wọ́n à lè rí tí ọkàn wọn fẹ́. they cannot get what they have. Bíbélì desires. wípé The Bible says, ṣùgbọ́n ọkàn alápọn ọwọ́ the alápọn. Bible says the hand of ìyẹn the ni pé ẹni tó ń diligent, ṣiṣẹ́. the one that works, òun ní ó rí àwọn nǹkan yẹn. shall get what he ṣùgbọ́n ọ̀lẹ́ ó kàn desires. máa sọ pé èmi náà The fẹ́ ni. lazy will just be desiring. chapter 12:24 Proverbs Orí 12:24. kejìlá ẹsẹ̀ ọwọ́ kẹrìnlélógún. alápọn yóò ṣe àkóso ṣùgbọ́n ọ̀lẹ ni yóò wà lábẹ́ irú sísìn. ọwọ́ alápọn ni ó mọ̀ lékè. The hand of the diligent ọ̀lẹ́ will ó sì always be máa wà above. lábẹ́ ìṣèrú. The lazy will always be ọ̀lẹ́ a yóò máa wà slave. lábẹ́ ẹni tó jẹ́ alákan. The lazy will always He be will under never be an the employer of labour, Kò lè gbàyàn síṣẹ́. but he will only always be employed. Yóò máa wáṣẹ́ He kiri will náà. now be grumbling, Yóò máa kọ́. complaining. Yóò máa rojọ́. 22:29. Orí kejìlélógún ẹsẹ̀ ọgbọ́n kọkàndínlọ́gbọ̀n. àwọn Proverbs 22:29. Ìwọ rí ènìyàn tó ń fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀. Òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. ẹni tó bá jẹ́ pé akíkanjú nínú iṣẹ́ rẹ̀. Somebody who is diligent Bíbélì in jẹ́ his kó yé wa work. wípé The Bible kò ní says dúró níwájú ènìyàn he will not lásán. stand before mere Ìyẹn ni men. pé yóò That dẹni means ìgbésókè. he will be lifted. Yóò dẹni ìgbéga. He will be somebody promoted. The Lord will promote you in the name of Olúwa yóò Jesus. gbé ọ sókè ní orúkọ Jésù. Ohun kẹta, The third thing, à ń sọ nípa àwọn agbára tí máa ń jàyàn we bọ́. are talking about things that pull down. Agbára kẹta, The third thing òun ni kéèyàn dọ́ọ̀rẹ́ pọ̀.
It's when pẹ̀lú you àwọn tí wọn lọ́bi kankan. It's when you keep company with people that have no motive in life. Àwọn tó jẹ́ wípé People ayé wọn ti bàjẹ́. whose lives have no meaning. Àwọn tó jẹ́ pé Destroyed. wọn ní ìran ọjọ́ ọ̀la rere. People who have no future vision. Àwọn tó ń bá rìn The people you move with ó ṣe pàtàkì. is important. Ẹ bá mi wo ìwé òwe orí 13 Proverbs 13 ẹsẹ̀ 20 níbẹ̀. verse 20 Ó sọ fún wa tells us wípé that gbogbo ẹnikẹ́ni tí bá ń bá àwọn ènìyàn tó wà ń lẹ̀ ẹlẹ́rìn. anyone that moves with people that are down, Yes. ẹni tí ó ń bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣiwèrè ni yóò ṣègbé. Ẹni tó bá ń bá ọlọ́gbọ́n rìn kí náà ni yóò ṣẹlẹ̀ sí. if you walk with the wise, you'll be wise. Àwọn yóò bá lẹ́ni ajá tó bá ti bá àgùntàn tó bá ti bá ajá rìn yóò ṣe It kiri is often yóò said jẹ̀bọ̀. that a sheep that moves with a goat and the Ìwọ dog tó fẹ́ will kí eat excreta. ọdẹ ní ìgbésókè. If you want to be promoted, Ìwọ náà gbọ́dọ̀ wo àwọn tó wà lókè. you must consider people up. Kó o mọ wo ìṣe wọn. Look at their way of life. Kàwé nípa wọn. Read about them. Mọ̀ nípa ìgbé ayé Know wọn. about their life. Ìgbà yẹn ó Then- lè ní ìran tí ó gbé wọn náà You sókè. can have a vision that will promote you. Ẹ má gbàgbé wípé Don't forget Samson àti Delilah Samson and Delilah. ìbáṣepọ̀ wọn bó ló parí sí. Their relationship brought Ìparun ló what? parí sí Brought fún destruction Samson. for Samson. Tó gbà tí wọn náà bá ń bá àwọn tí ó yẹ wípé Because when you talk wọn about ní ìbẹ̀rù Ọlọ́run when you begin to keep Tí wọ́n company dẹ̀ of pé people ààrẹ that lọ́mọ have no Ọlọ́run, fear of the Lord, and you call tó dẹ̀ yourself ń bá a àwọn child tí of ò God, ní ìbẹ̀rù Ọlọ́run rìn, and you keep company with people that don't fear God, wọ́n lè já ọ bọ́. they can pull you down. Gbọ́ mi, You hear me? nígbà tó bá wà lókè If you are up ṣùgbọ́n jẹ́ pé ìsàlẹ̀ ni wo àwọn ọ̀rẹ́ rẹ wà, and your friends are down, kò ní pẹ́ tí wọn náà ó jábọ́. with ease you will fall. Toró rọrùn fẹ́ni tó wà ní ìsàlẹ̀ Because it's easy for the people láti fa down ẹni tó wà to lókè pull the people up, láti jábọ́. down. Ọlọ́run ràn wá lọ́wọ́. Lord will help us. Ohun kẹrin, The fourth thing, ó ní ègún. curse. Ègún. Ègún. Curse. Ègún lè jẹ́ ègún téèyàn mọ̀. It may be what you know, Ègún sì lè jẹ́ ègún àìmọ̀. it may be unknown. Ṣùgbọ́n tí ègún bá wà nú ayé ènìyàn, But there's curse in a man's tí ègún life. bá wà nú ayé ènìyàn, If there's curse in ó a máa ń man's life, sílẹ̀kùn fún ìjábọ̀. it brings pulling down. Àwa arántí ìtàn Káìnì àti We Ébẹ́lì. remember the issue of Cain and Tábà wo Abel. Genesis orí 4 láti ẹsẹ̀ 9 sísàlẹ̀. Genesis 4 from 9 down. Gbà tí Ọlọ́run ṣe ìdájọ́ fún Káìnì, When God judged ó fi Cain, sí abẹ́ ègún he brought him under a láti máa curse jẹ́ alárìnkiri that he would be a wanderer títí ọjọ́ ayé rẹ̀. all the days of his life. Ègún yìí ò sì jẹ́ kí Káìnì ó jẹ́ And èèyàn. this kept Cain from making Tí a bá wo having a Genesis meaningful 49 life. Genesis 49 láti ẹsẹ̀ 3 sísàlẹ̀, from verse 3 down, a rí wípé we see that bàbá Rúbẹ́nì the father of Reuben ó fi Rúbẹ́nì gégùn cursed Reuben nítorí wípé because Rúbẹ́nì ṣe ẹ̀ṣẹ̀ àṣemọ́ṣe. Reuben misbehaved. Ó dàpọ̀ pẹ̀lú àlè bàbá rẹ̀. He slept with his father's concubine Bàbá rẹ̀ sì fi ré. and caused the father Bí ó cursed tilẹ̀ him. jẹ́ àkọ́bí ọmọ, Despite the fact that he was the kò first rọ́nà one, lọ he never made ní it ilẹ̀ Ísírẹ́lì in Israel nítorí ègún yìí. because of this Tá bá wo curse. ìwé ọba kejì, Second Kings ìwé ọba kejì, Second tá bá wo Kings láti ẹsẹ̀ kọkàndínlógún, from verse 15, 19, a rí wípé àwọn ará Jẹ́ríkò we see that the people of wọ́n Jericho, tọ̀ wòlíì wá. they came to the prophet, Wọ́n dẹ̀ sọ fún wòlíì wípé they told the prophet, ogun ń jà àwọn ní ìlú àwọn. there's problem in their land, Gbogbo ohun táwọn bá ṣe, everything they do, àwọn ò rálùyọ̀ ń they bẹ̀. are not making progress. A rí pé àwa tá a bá mọ ìtàn Bíbélì, If you know the Bible, a rí pé Jẹ́ríkò saw that òun ni Jericho Jóṣúà gbére. was the one caused by Joshua. Nítorí náà, Therefore, ègún yẹn bẹ̀rẹ̀ sí jà àwọn olùgbé that bẹ̀. caused trouble the people, Bí ó tilẹ̀ jẹ́ wípé despite the àwọn fact ìran tá a gbére ti kọjá. that the generation that were caused had passed. When you operate under a curse, Tó bá wà lábẹ́ ègún, when your family is under a tàbí curse, ìdílé rẹ̀ wà when lábẹ́ your business is ègún, under a curse, tàbí òwò rẹ̀ wà when your lábẹ́ life is ègún, under a tàbí curse, ayé rẹ̀ wà lábẹ́ ègún, you cannot be lifted. o lè ní Because ìgbésókè. the power of curses Torí agbára ègún, destroys. ó máa ń bà nǹkan jẹ́. Number 5. Ìkarùn-ún, Májẹ̀mú àìmọ̀ unknown covenant tàbí ìmùlẹ̀. or agreement. Májẹ̀mú àìmọ̀ Unknown covenant tàbí ìmùlẹ̀. or agreement. Ní ìgbà mìíràn wà, Sometimes májẹ̀mú yẹn náà sì lè jẹ́ májẹ̀mú tí ènìyàn mọ̀. that covenant may be one that you know,
ó sì lè jẹ́ ọ̀nà or it may be a bóyá way. bóyá o jẹ́jẹ́ Maybe you made a vow. ẹ̀jẹ̀ náà mọ tó ń fà á Sometimes so vow ẹjẹ́ apá causes. mẹ́ta yẹn pọ̀ So unknown covenant, ẹ̀jẹ̀ téyàn ò san unpaid vow, májẹ̀mú téyàn mọ̀ tàbí téyàn ò mọ̀ agreements that you know or you don't know, ìmùlẹ̀ téyàn mọ̀ tàbí téyàn ò mọ̀ a covenant that you know or you don't know, agreements that you know or you don't know. àwọn nǹkan mẹ́ta yẹn ọmọ ìyá ni wọ́n The three of them work hand in torí wọ́n hand. máa ń ṣiṣẹ́ lábẹ́nú ni They work underneath. wọ́n máa ń bá ìgbà àti àsìkò ṣiṣẹ́ They work with time and season, wọ́n sì máa ń fara hàn and they manifest. nígbà tí èèyàn bá fẹ́ ní àlùyọ. And when you want to have a breakthrough, a ní ọ̀pọ̀lọpọ̀ ìrí we have a lot of experience nínú ìgbé ayé àwọn ènìyàn in the life of people. èyí tí wọ́n pé májẹ̀mú tí wọ́n dá bóyá èyí tí wọ́n mọ̀ ó ń dá ìdíwọ́ fún wọn. Where the covenant they made, whether they know it or not, was àṣìṣe working ìránṣẹ́ fún against arábìnrin them. kan láìpẹ́ yìí We ministered to a lady recently. wọ́n dá a dúró ní ìkórìtà ìbímọ They stopped her at the junction of childbearing. wọn à jẹ́ kó lè àlùyọ She couldn't have a breakthrough nítorí wípé because nígbà tá a bẹ̀rẹ̀ sí gbàdúrà fún when we started praying, alágbára kan sọ lẹ́nu rẹ̀ wípé the strong man spoke through her. ìgbà tí àwọn sọ ṣàdéhùn Said when they had the agreement, àdéhùn tó ṣe fóun ni pé tó bá ti pé ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n the agreement she had was when she's Òun 15 ó kú. years, 25 years she would die. ṣùgbọ́n nígbà tó dán mẹ́ẹ̀ẹ́dún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n táwọn wá bá a pé ó yá àsìkò ti pé When she was 25, they came to her. It's time for ó you ń to sá die. káàkiri She was running kò about. fẹ́ kú mọ́ She didn't want to die. bàtàwọn náà ò dẹ̀ tí ì rí pa And when they were not able to àwọn náà kill wá her, dọ́dá gbogbo eré tí ó yẹ kó máa ṣe kò lè rí ṣe mọ́ they torí pé said, okay, ó kàn wà láyé ni kò sí láyé mọ́. the good thing she's supposed to achieve, she could not achieve because she's a living corpse. ṣùgbọ́n fún ògo ọlọ́run To the glory of God, ní ọjọ́ yẹn that day, ọlọ́run tú sílẹ̀ the Lord delivered her. ó dẹ̀ bọ́ lọ́wọ́ agbára She was free from the èyí power tí ò jẹ́ kí ire kó wọnú ayé rẹ̀. that kept her from achieving something good. ẹlẹ́ẹ̀kẹfà The sixth one, nígbà tí àwọn ẹ̀mí òkùnkùn bá gbógun ti ènìyàn when powers of darkness are working against somebody, demonic attack when there is a demonic attack, nígbà tí wọ́n bá gbógun ti ènìyàn when there is a demonic attack, ó lè mú kí èèyàn ó dẹni lẹ́lẹ̀. can put somebody. bí ìbá ṣe pé Dáfídì ó ní orí ọ̀fẹ́ orí ojú rere lọ́jọ́ Jonathan If not because David found favor before ikú Jonathan, òjijì ò bá ti mú Dáfídì he lọ would have died untimely. ṣùgbọ́n But Ọlọ́run ràn án lọ́wọ́ láti ọ̀dọ̀ the Jonathan Lord helped him through Jonathan láti tú àṣírí ète to expose tí bàbá rẹ̀ ní láti the pa plot lójijì. of Saul to tá a kill bá lọ David. sí Mark chapter 2 Mark chapter 2, tó bá wò láti ẹsẹ̀ márùn-ún àkọ́kọ́ the first 5 verses. ọkùnrin kan náà wà ń bẹ̀ There was a man jẹ́ pé there àwọn ọ̀rẹ́ rẹ̀ ló gbé lọ síwájú Jésù whose friends took to Jesus ó sì rí ìwòsàn and he received a sì help dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì and his sin was tí ò bá forgiven. sí àpawọ́pọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ni Not because the friend teamed tí together, ò bá sí àwọn tó ràn án lọ́wọ́ ni they didn't help him, inú ẹ̀ṣẹ̀ yẹn ni ò bá kú he sí. would have died in sin. ẹ̀kẹjọ Number 8, ẹ̀mí ṣìṣe the spirit of error or ẹ̀mí mistake. ṣìṣe. Spirit of error tá a bá or lọ sí mistake. Sámúẹ́lì kìíní 1 Samuel orí kẹẹ̀ẹ́dógún verse 15, chapter 15. tá a bá kà á ní dáadáa If you read very a well, ó rí ìṣubú Sọ́ọ̀lù níbẹ̀ we'll see the downfall of ìṣubú Saul, ọba Sọ́ọ̀lù the fall of King ẹ̀mí Saul. ṣìṣe The bàlẹ̀. spirit of error came on him. nǹkan tí Ọlọ́run ní kó ṣe tó bá lọ sí ìlú àwọn ará Amálẹ́kì What the Lord said he should do when he goes to the ó kọ̀ Amalekites, láti ṣe he refused to do it. ìgbà tí wòlíì Sámúẹ́lì tún dé When the prophet Samuel ó came, tún fi ẹnu dídùn àti ọ̀rọ̀ ọgbọ́n ayé ó ń and fi he bá was wòlíì using lọ sweet sọ̀rọ̀ talk and worldly wisdom to talk to the wòlíì king. wá bí pé àwọn ẹran tó ń dùn yìí ń kọ́ And the prophet said, what of this sounding? ó lóun kó wá fún olúwa mi He ni said he brought it to the Lord. wòlíì wá sọ pé The prophet told him, ìgbọràn obedience kó wá san ju is better than ẹbọ rírú lọ sacrifice. ẹ̀mí ṣìṣe balẹ̀ Spirit of a rí i pé error láti came on ìgbà him. yẹn àwọn ìgbésẹ̀ tó ń gbé From that day, steps àwọn ìgbésẹ̀ tó mú kó jábọ́ ni. were steps that brought him down. adé àná sí ẹ pé It was announced Sọ́ọ̀lù that Saul, a ti gba ìjọba rẹ your kingdom has been a ti taken, fà á yá has been a tẹ̀dí destroyed, fún aládùúgbò rẹ and given to your neighbor. tí èèyàn bá kíyèsí If you observe, Sọ́ọ̀lù jábọ́ Saul fell, ó dẹnilẹ̀ he was put down. lórúkọ Jésù ò ní jábọ́ In Jesus' name, you will not ẹ̀mí fall. ṣiṣẹ́ ò ní ba ayé rẹ Spirit of jẹ́ error will not destroy jẹ́ ká your sáré wo life. méjì sí nítorí Let's àsìkò wa. consider 2 more because of our Number time. 9 Number 9, àìlè gbàdúrà
Prayerlessness. àìlè gbàdúrà. Prayerlessness. Bí èèyàn bá lè gbàdúrà, Somebody cannot pray. téèyàn yọ̀ lẹ́nu They àdúrà, are lazy in prayer. ó lè ṣòro fún ẹni bẹ́ẹ̀ láti gba ìgbàsókè. It can be difficult for such to be Ẹ lifted. jẹ́ ká wo òwe The book of Proverbs, orí kọkàndínlọ́gbọ̀n. chapter 29, Orí kọkàndínlọ́gbọ̀n. 29, Ẹ bá mi wọ ẹsẹ̀ kejìdínlógún níbẹ̀. verse 18. Ẹgbọ́n tó sọ. Hear what he says. 29:18 Proverbs 29:18. níbi tí ìran wòlíì kò sí Níbi tí ìran wòlíì kò sí, ènìyàn á yapa ènìyàn máa ń ṣìnà, èèyàn máa ń yapa. ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tí ó pa òfin mọ́. Ṣùgbọ́n ẹni tó bá lórí ọ̀fẹ́, á ní ẹni ìbùkún ni yóò jẹ́ fún. Tí èèyàn bá fẹ́ rí ìran, wọ́n ní ibi tí ò sí ìran èèyàn ń yapa. When there's no vision, the people Tí perish. èèyàn bá fẹ́ rí ìran, If you want to see kò vision, lè máa jẹ̀bà, kó máa jẹ yẹn, kó máa jẹ iṣu, kó máa jẹ wà lójoojúmọ́. you must not be eating everything every day Kó wá lọ pé òun ò rí ìran. and expect to see vision. Ẹni tí ó bá rí ìran, ìjìnlẹ̀ ìran, Whoever will see deep ó secrets gbọ́dọ̀ jẹ́ni tí ẹ pé ó ní oore ọ̀fẹ́ láti bá Ọlọ́run rìn must be somebody who has the grace to walk with the nínú Lord àwẹ̀ àti àdúrà, in prayer and in fasting, nínú ọ̀rọ̀ Ọlọ́run in the word of God, àti nínú ìgbé ayé mímọ́. and in living a life of Bí holiness. ènìyàn bá ṣe léyìí, If a man does this, ọ̀rọ̀ Jeremiah chapter 33 verse 3 yóò wá sẹ́yìn the lé words lórí. of Jeremiah 33 verse 3 will be Tó ní képe fulfilled. mi, Say, call upon me. èmi ó sì dán ọ lóhùn. I say, I will answer you. Èmi ó sì fi ohun ńlá, He said, I will show you great things, ohun ìjìnlẹ̀, secret things, àwọn ohun tó sápamọ́ those hidden tí things wò ó mọ̀. that you have not known. Èmi ó fi hàn. I will show unto Tó o bá you. fẹ́ ní ìran If you ìjìnlẹ̀, want to have deep vision, o gbúdọ̀ jẹ́ aládùúrà. you must be prayerful. Bó o ti ń gbàdúrà, As you pray, o ò ní ké lásán you lórúkọ will not Jésù. cry in vain in Jesus' Mo lóò name. ní ké lásán You lórúkọ will not Jésù. cry in vain in Jesus' Number name. 10. The 10th one, Nígbà tí èèyàn bá kọ ìtọ́ni Ọlọ́run. when you forsake the counsel Nígbà or tí leading èèyàn bá of kọ God, ìtọ́ni Ọlọ́run. when you forsake the guidance of Ará God, nínú Olúwa, brethren in the Lord, àwọn ìtọ́ni Ọlọ́run kan wà there are some counsels from God. tó jẹ́ wípé téèyàn ò bá múra, If you are not careful, ó máa ń jẹ́ ìdánwò fún yàn. it can be a test Ó dẹ̀ máa ń di ìṣòro fún yàn. and it can be a problem. Bí èèyàn bá fẹ́ ìtọ́ni Ọlọ́run, If you want God's counsel, irú ènìyàn bẹ́ẹ̀, such a ó person gbúdọ̀ jẹ́ ẹni tí ó gbàgbọ́ lódodo, must be somebody that believes in tí ó deed, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, that will accept the word of tí ó dẹ̀ God dúnú ọ̀rọ̀ Ọlọ́run and will náà. stand by it. Tí èèyàn bá dé ìkórìtà ìgbéyàwó, If you get to the point of marriage, tó bá sọ fún ọ pé ìyàwó rẹ rè and they say this is your wife àbí ọkọ rẹ rè, or your husband, tí ẹ̀mí Ọlọ́run sọ pé ìyàwó rẹ rè, ọkọ rẹ rè, the Spirit of God says that's your husband or that's your Ṣùgbọ́n- wife, and olóòfẹ́ ò say láìkẹ́ you ni. don't want that person. Àwọn mìíràn tó lówó, tó lọ́lá, tó nípò, There are some other people with money, Wọ́n with fẹ́ wealth, fẹ́ with ọ. position who wants to marry you, tó dẹ̀ ṣàṣìṣe tó gbóhùn sọ́run lọ́rùn lọ́rùn, and you refuse to yield to God's counsel. èèyàn ó jìyà pẹ́. Such a person will suffer. Tó o bá rò pé o fẹ́ lọ ìlú èbó, fẹ́ lọ ìlú èbó, If you think you want to travel out, you want to travel out. tọ́lọ́run sọ pé Nàìjíríà ní orí rẹ wà, God says your blessing is here in Nigeria, ṣùgbọ́n tó o kórí sí ìlú èbó, and you travel out. ọkàn ṣeré lọ ni. You have only gone on vacation. Nígbà tí Ọlọ́run bá sọ pé ṣe nǹkan báyìí, If God says do this, tó o lóò lè ṣe, and you say I can't do that, ó lè kó ogun ọ̀nà ayé yẹn. it can bring problem into your life. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn We have seen a lot of people tí Ọlọ́run pè who God called sí iṣẹ́ ìránṣẹ́, to ministry, ṣùgbọ́n nítorí ipò tí wọ́n wà, but because of their position, iṣẹ́ tí wọ́n ń ṣe, what they do, wọ́n ní àwọn ò tí ì ráàyè, said no, I don't have àwọn ò lè time. ṣe, I can't do àwọn it. ọmọ rán àwọn yẹn kan lọ ṣe, I will send àwọn ọmọ people to sanwó do it. pásítọ̀, I'll àwọn pay ọmọ the pastor's salary. kò sí ní tó o lè ṣe tọ́lọ́run bá ní fi iṣẹ́ rẹ lẹ̀ wá ṣiṣẹ́ mi, There's nothing you can do if God calls you to come and tó do o His dẹ̀ work, ló gbà, and you refuse to do irú it. ènìyàn bẹ́ẹ̀ Such a person yóò jẹ ìyà. will suffer. Ẹ jẹ́ ká wo ìwé orí kẹta, Proverbs chapter ìwé orí kẹta, ẹ 3, jẹ́ ká wo ẹsẹ̀ karùn-ún àti kẹfà níbẹ̀. verse 5 and 6. Ìwé orí kẹta, Proverbs chapter 3, ẹsẹ̀ karùn-ún àti kẹfà. verse 5 and 6. Fi gbígbó àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ,
òun ó sì máa tọ ipa ọ̀nà rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ. Acknowledge him in all your ways, Òun ó sì máa tọ́ ipa ọ̀nà and he rẹ. shall direct your Kò path. sí nǹkan kan tó yẹ kọ́ ọmọ Ọlọ́run ó ṣe There's nothing a child of God should tí ò do yẹ kó béèrè lọ́wọ́ Ọlọ́run. without asking from God. Mọ̀ ọ́n nípa ọ̀nà rẹ. Know him, acknowledge Òun sì him in tọ́ all your gbogbo iṣẹ́ ways, rẹ. and he will Ẹ order já your wo steps. Psalm 119. Orin Psalm Dáfídì, 119. orí Ẹ bá mi wo kọkàndínlọ́gọ́fà, ẹsẹ̀ kẹfà àti ìkẹjọ níbẹ̀. verse 6 and 8. Nígbà náà ni ojú òní ṣe kíni. Say then I shall not be Ojú òní ṣe ashamed. kíni. I shall not be Ojú òní ashamed tì mí. Nígbà tí èmi bá pa òfin rẹ mọ́. when I Yẹn nígbà tí obey èmi your bá word, gbọ́rọ̀ sí ọ lẹ́nu. when I am Nígbà tí èmi obedient bá to ṣe tó you, o ní kí n ṣe. when I do all you ask me to do. Àmọ́ kan lánàá mo fojú kan. A woman yesterday, Màmá, say, ọ̀rọ̀ woman, fẹ́ ká dúrà yín ó gbà. if you want your prayer to be Ẹlẹ́dàá ìjà àwọn answered, tó sẹ́yìn. go and forgive people that offended you. Èmi ò mọ wà títí ń gbàdúrà bọ̀. I don't know how long she's been praying. Tí ń gbàdúrà bọ̀. I don't know how long. Ṣùgbọ́n àwọn kan ṣe tí ò dáríjì. But some people have offended her. She refused to forgive. Irú ẹni bẹ́ẹ̀ Such a tí person, ọ̀rọ̀ Ọlọ́run tó jáde síbẹ̀ yẹn. and the word of God comes forth like Tí bá ń that. ṣe ní tó ṣe dùn mí nì. What they did has Kódà hurt me so wọn náà bá much. gbọ́ ọ̀ lé gbà. If you hear it, you won't eh. forgive them too. Kódà tó bá pa ọ́ lọ́mọ. Even if they kill your child, Tọ́lọ́run ní dáríjì. God says forgive. Tọ́wá ní rárá. Say no. Wà á pẹ́nu yà. You will tarry long in your So problem. when we talk about lifting Tábà sọ nípa ìgbésókè, and when we talk about demotion, tábà sọ nípa ìfàsílẹ̀, they don't just happen. kò déédéé ṣẹlẹ̀. There are things you need to do. Àwọn ohun tó yẹ kó ṣe There wà. are things you should avoid. Àwọn ohun tó yẹ kó yẹra fún wa. Let's look at the concluding part. Ẹ jẹ́ àwọn òbí tí a ó parí sílẹ̀ nì. The first step to solution Ìgbésẹ̀ kínní sí ọ̀nà àbáyọ is for you to repent. ni pé kó ronúpìwàdà. Repentance. Ronúpìwàdà. In the book of Daniel chapter 4 we read Dáníẹ́lì tàkà. verses 34 to 24 to 27 there. Ẹsẹ̀ kẹrìnléníọgbọ̀n sí ẹsẹ̀ The Bible says kẹtàlélógójì. the Bíbélì sọ Nebuchadnezzar pé Nebukadnezari lifted up his ó gbé ojú rẹ̀ eyes. sókè. He lifted up his Ó eyes. gbé ojú rẹ̀ sókè. In verse 34, and he said, Ó wí pé I look up unto heaven. ó ní mo gbójú sókè sí ọ̀run. That means that time Òyìn túbọ̀ sí pé he nígbà yẹn acknowledged God ó mọ Ọlọ́run as God. gẹ́gẹ́ bí Ọlọ́run. He was looking at himself before. Ara rẹ̀ ní wò tẹ́lẹ̀. But now he said, I look up unto Wọ́n God. ní sí ó ní mo wu Ọlọ́run. And said, my understanding was Ó ní restored. òye mi sì padà. And my kingdom was also restored. Ìjọba mi a sì dá padà bákan náà. If you look at verses 36 and 37. Ẹ bá wo ẹsẹ̀ Since my kẹrìndínlógójì kingdom àti was ẹsẹ̀ restored. kẹtàdínlógójì, ó ní a dá ìjọba mi And I was honored. a sì bú ọlá fún mi. More powerful than I was Bí mo before. ti ní tẹ́lẹ̀ lọ. Because the Lord now Torí pé Ọlọ́run nísìnyí established me. ó fìdí mi múlẹ̀. Gbọ́ mi, Hear me, Ọlọ́run lè dá ọ padà. God can restore you, Ṣùgbọ́n wọn náà gbọ́dọ̀ gbé ìgbésẹ̀. but you must take steps. Gbọ́dọ̀ wo kí ni mo ṣe tí ò yẹ kí n ṣe. You must consider those things you have Nínú done àwọn you kan have tá a not ti to sọ do. yìí. Among the things we Tó o check, bá ti lè ṣàkíyèsí wọn. if you can observe them, Àdúrà tá a gbà lọ́sẹ̀ yìí the prayers of this yóò week jẹ́ èyí tí ó ṣiṣẹ́ fún ọ. will work for you. Nítorí pé ìpele tá à ń lọ lọ́la, The level we are going tomorrow ìpele agbára ni. is a level of power. Ìpele agbára ni. It's a level of power. Mo tún sọ fún ẹ pé tó o bá ti ń bọ̀rọ̀, So when you are coming, mọ mú òróró rẹ̀ dání. come with your anointing oil. Àwa tá a bá ní, Those of us that àwa have tá a it, bá ní, if you don't have, á lò tó wa fún yín. we'll use our own. À ń lọ sí ìpele agbára We are going to the level of láti power pàṣẹ to decree sí iṣẹ́ wa, for our work, sí ayé wa, to our life, sí àyànmọ́ wa. to our Fún destiny. kíni? For what? Fún ìgbédìde. For uplifting. Ṣùgbọ́n But àwọn nǹkan tá a sọ lónìí, the things we tó o bá consider pa marathon today, ni ó kàn ọ́. if you keep them to yourself Wàá and say kàn ké doesn't lásán concern me, ni. you only cry in vain. Kódà o lè gbára yí lẹ̀, You can even roll on the o lè floor. gbára yí lẹ̀. You can even roll Tó o on bá the tún floor. dìde, When you rise, ó dìde tógúntógún rẹ you ni. rise with your problem. But if you want to be lifted, Mo tó bá fẹ́ ká gbà ọ́ sókè. you want God himself to intervene in your Fẹ́ kí situation. Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ. You must consider this Ẹ that we gbọ́dọ̀ have yí spoken àwọn ohun tá a about. sọ yìí wò. Decide on your own Pinnu lọ́kàn rẹ to make a change. láti yí padà. And then Nígbà náà, God himself Ọlọ́run fúnra will rẹ̀ attend to you. yóò dá sí Do ọ̀rọ̀ you rẹ. know
Ǹjẹ́ o mọ̀? Nebuchadnezzar spent 7 years Pé Nebukadnezar lo ọdún méje in the bush. nínú igbó. The understanding of the community was not open Òye àwọn ìlú rẹ̀ ò ṣí to install another king láti wá ọba mìíràn. because God Nítorí Ọlọ́run is still giving him another chance. ó fẹ́ fún ní àyè mìíràn. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan sí. la yé ọ̀pọ̀lọpọ̀ wá rí. So is the life of a lot of Wọ́n lè rò us. pé bóyá ọtí sọnù ọtí You may sọnù. think you have lost it. Gbọ́n èèbó ló sọ wípé opportunity once lost cannot be recovered. It is the white man that says àǹfààní téèyàn bá sọnù lẹ́ẹ̀kan kò lè rí gbà Bíbélì mọ́. ò sọ bẹ́ẹ̀. The Bible never said that. Ó ní ké pè mí. He said call upon me. Èmi ó ṣe kí ni? He said I will do what? Listen to me. Ẹ gbọ́ mi. Tó bá ké pe Ọlọ́run, When you call on God, àwọn àǹfààní àná tó sọnù. the opportunities of yesterday A that lè you dá lost padà fún ọ. can be restored to Dé you. lórí ẹsẹ̀ rẹ̀. Rise to your feet. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to appreciate God. Bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Appreciate God. Bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run yé ga. Lift him up. Nítorí wípé Because yóò gbé ọ kúrò ní ipò rí he àná. will move you from your former Yóò gbé ọ position. lọ sí ibi gíga. Will take you to a great Yóò bá height. agbára òkùnkùn jẹ́. Will destroy the power Bá yẹ of pé agbára darkness. òkùnkùn náà ló gbógun tì ọ́. And if it's the power of darkness Tí wọ́n ní working ọ̀nà against tí you, Ọlọ́run ti ṣí fún ọ. the door that God has opened to Àwọn ò ní you, jẹ́ kó o lò ó. they say you will not enter. Ọlọ́run yóò dìde The Lord will rise nínú agbára rẹ̀. in his power Yóò sì bà agbára wọn jẹ́. and will destroy their power. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Appreciate God. Olúwa mi yóò dìde. Nínú ògo rẹ̀, Amúnú mi dùn. Àyígbà mi padà sí rere. Àwọ̀ mi lọ́wọ́ ògo. Àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn. Àyígbà mi padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Olúwa mi. Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀. Amúnú mi dùn. Àyígbà mi padà sí rere. Àwọ̀ mi lẹ́wù ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Tó bá fẹ́ kúnlẹ̀ o lè kúnlẹ̀. If you want to kneel, you can kneel. Wọ́n dẹ̀ fẹ́ dìde If dìde. you want to rise, you rise. Ṣùgbọ́n àdúrà tá a fẹ́ gbà For the prayer we are going to pray, Olúwa oh Lord, níbi gbogbo everywhere tí mo ti ṣẹ̀ that I have missed tó mú mi it, dẹni that I lẹ́ẹ̀lẹ̀. have been pulled down, Olúwa dáríjì. Lord, have mercy Bí on gbogbo me. tí mo Everywhere ti ṣàìgbọràn that I have tó mú mi dẹni disobeyed, lẹ́ẹ̀lẹ̀. that pulled me down, Olúwa dáríjì. Father, have Ohun mercy tí mo on ti me. dáwọ́lé Everything I've tó left mú my mi dẹni hands upon lẹ́ẹ̀lẹ̀. that pulled me down. Olúwa dáríjì. Lord, have mercy. Àìgbọràn tí mo ti ṣe My tó disobedience sọ mí dẹni lẹ́ẹ̀lẹ̀. that pulled me down. Olúwa dáríjì. Lord, have mercy. Bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀. ní orúkọ Jésù Kristi ẹ̀mí mímọ́ o gbogbo ibi tí mo ti ṣẹ̀ tí mo ti kùnà ògo ẹ̀yin Ọlọ́run Elédùmarè tí mo mú ògo yín bínú tó sọ mí di ẹni lẹ́lẹ̀ lónìí Olúwa dáríjì Olúwa dáríjì Olúwa dáríjì Olúwa dáríjì Olúwa dáríjì Olúwa dáríjì àìlè dáríjì ọmọnìkejì tó ní àìsàsàrò nínú ọ̀rọ̀ yẹn tó ní àìní ìgbàgbọ́ nínú ẹ̀yin Ọlọ́run Elédùmarè tó ní irọ́ pípa èké ṣíṣe ní tó sọ mí di ẹni lẹ́lẹ̀ mo bá búkú níwájú ẹ̀yin Ọlọ́run Elédùmarè ní òwúrọ̀ yìí Olúwa dáríjì àtòrí tẹ mo gbàdúrà lórúkọ Jésù Kristi bàbá dáríjì ẹ̀ṣẹ̀ àti àìṣedédé mi tó sọ mí di ẹni lẹ́lẹ̀ mo wá síwájú rẹ ní òwúrọ̀ yìí Olúwa dáríjì mi Olúwa dáríjì mi Olúwa dáríjì mi Olúwa dáríjì mi fi ewé sókù fọ̀ mí Ọlọ́run mi kí èmi ó sì funfun ju ẹgbẹ̀ òwú lọ lórúkọ Jésù Kristi bàbá ṣe bẹ́ẹ̀ nu àríkọjá mi nù kúrò lórúkọ Jésù Kristi Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa mo gbàdúrà pé ní òwúrọ̀ Ọlọ́run mi gbogbo àìṣedédé mi tó sọ mí di ẹni lẹ́lẹ̀ Olúwa dáríjì
Olúwa dárí. bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kó ti gbọ́. Gbogbo ìgbà nítorí pé ti bẹ̀rẹ̀ sí gbọ́. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kó ti gbọ́. Appreciate God because He bẹ̀rẹ̀ sí has dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó answered. kó ti gbọ́. Appreciate God bẹ̀rẹ̀ sí because He dúpẹ́ has lọ́wọ́ Ọlọ́run tó kó ti answered. gbọ́. Olúwa ẹ ṣé. Appreciate Him because He has ní answered. orúkọ Jésù Kristi. In Jesus Olúwa Christ's name, wa. our Lord. Àmín. Paul wípé Paul said, àwọn ilẹ̀kùn atamátàsé doors, ó ní Ọlọ́run ti ṣí níwájú said mi. great doors the Lord has opened before Him. ṣùgbọ́n But ọ̀tá pọ̀, there are so many adversaries, alátakò pọ̀. so many mo fẹ́ enemies. kó o fi ìtara I gbàdúrà. want you to pray with tó zeal. fẹ́ pé ọ̀kan náà lọ gbà If tí a it's fi just lọlé. one that you pray before we go mo fẹ́ kó o home, fi ìtara gbà. pray it with zeal. gbogbo ilẹ̀kùn re. Every door of good things, ilẹ̀kùn ayọ̀. door of joy, ilẹ̀kùn àṣeyọrí. door of promotion, ilẹ̀kùn àlùyọ. door of breakthrough èyí tí Ọlọ́run ti ṣí that fún God mi. has opened for tó ti me, ṣí fún ìdílé mi. that He opened for my ṣùgbọ́n tí family. ọ̀tá dìde. That the enemy tán has láwọn ò risen. ní gbà. I said they will àwọn ò not ní allow gbọ́. us. They will tí not ọ̀tá allow it. dìde. That the tí enemy wọ́n fẹ́ knows. tì. So screw- Olúwa dìde láàárọ̀ yìí. Arise. Olúwa dìde láàárọ̀ yìí. Arise. Olúwa dìde láàárọ̀ yìí. Arise. ó yá dojú ogun kọ àwọn ọ̀tá mi. our enemies. àwọn ọ̀tá ìṣerere mi. enemies of àwọn our ọ̀tá breakthrough. ìṣerere àwọn ọmọ mi. Enemies of the Olúwa dìde. dojú kọ wọ́n. ó yá sọ́ọ́dẹ̀ ọ̀dọ́. Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o. Olúwa mo gbàdúrà. Gbogbo àwọn ilẹ̀kùn ìṣerere. Gbogbo ilẹ̀kùn àánú. Gbogbo ilẹ̀kùn ìyanu. Èyí tó ti ṣí fún mi. Èyí tí ọ̀tá sọ páwọn ò ní gbà. Ọ̀tá ilé ìyá. Ọ̀tá ilé bàbá. Ọ̀tá àdúgbò. Ọ̀tá ilé àná. Ọ̀tá lóòjọ́. Tí wọ́n sọ wípé àwọn ò ní gbà. Olúwa dìde lónìí. Olúwa dìde lónìí. Dojú ogun kọ àwọn ọ̀tá mi. Dojú ogun kọ àwọn ọ̀tá mi. Àwọn ọ̀tá dánilẹ́kọ̀ọ́ àánú tẹ́ ṣí fún mi ò ní farahàn. Olúwa dìde. Ó yá dìde nínú agbára rẹ Ọlọ́run mi. Dìde kó gbè mí níjà. Olúwa dìde. Ó yá dojú kọ ọ̀gọ́ ọ̀tá mi. Olúwa dìde kó gbè mí níjà. Gbogbo ọ̀tá tó nílẹ̀kọ̀ọ́ àánú tó ti ṣí. Lẹ̀kùn ìyanu tó ti ṣí. Tó ní ò ní farahàn. Mo kéde òwúrọ̀ yìí. Olúwa dìde ó yá. Gbè mí níjà. Gbè mí níjà. Gbè mí níjà. Gbè mí níjà. Dojú ogun kọ wọ́n. Olúwa dojú ogun kọ wọ́n. Olúwa dojú ogun kọ wọ́n. Olúwa dojú ogun kọ wọ́n. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. ẹgbọ́n tí Paul sọ. Hear what Paul said. ó mọ tó wí o. He knows what he's saying. Ọlọ́run lè ní ètò eré fún God ọ. may have a good plan for tó you. o bá máa dún àgbà. If you cannot pray, ó kàn máa rí lónú ìran ni. you will only see it in kò ní vision. wá sí ìmúṣẹ. To not come wọ́n to lè pass. máa sọ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sáyé They rẹ̀. may be prophesying to your life. wọ́n máa rí nǹkan tó dáa They nípa will see rẹ̀. good things about you, ṣùgbọ́n kò wá sí ìmúṣẹ. but to not wọ́n náà lè manifest. máa lára They dáradára. even have good ṣùgbọ́n dreams, kò wá sí ìmúṣẹ. but to not ó manifest. ké Olúwa. You will cry, Lord, gbogbo àwọn alátakò. every tó tilẹ̀kùn eré mi. that is closing my tó door, tilẹ̀kùn ayọ̀ mi. closing my door tó of gbógun joy, tì mí. that confronting ní me ọ̀nà in àṣeyọrí battle, mi. in my victory. Olúwa dìde. God arise. gbógun tì wọ́n. Fight ó yẹ sórí ẹ̀rọ. Orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o. Olúwa mo gbàdúrà pé gbogbo àwọn alátakò. Gbogbo àwọn alágbára ayé. Èyí tó dúró ní ìkórìtà. Pé ilẹ̀kùn àánú mi ò ní ṣí. Pé ilẹ̀kùn iṣẹ́ rere mi ò ní ṣí. Olúwa lówùúrọ̀ yìí. Olúwa dìde. Kó o gbè mí níjà. Olúwa dìde. Dojú ogun kọ wọ́n. Olúwa dojú ogun kọ wọ́n. Gbogbo alátakò tó dúró ní ìkórìtà iṣẹ́ rere mi. Tó dúró ní ìkórìtà àlùyọ mi. Tó nílẹ̀kùn àánú mi ò ní ṣí. Tó nílẹ̀kùn ìyanu mi ò ní ṣí. Olúwa mo gbàdúrà lónìí. Ó yá dìde. Olúwa dìde. Dìde. Dojú ogun kọ wọ́n. Olúwa dojú ogun kọ wọ́n. Olúwa dìde kó dojú ogun kọ wọ́n. Olúwa dìde kó dojú ogun kọ wọ́n. Gbogbo agbára. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. wọ́n náà tún gbàdúrà. Is that- gbogbo àwọn tí mò ń bá rìn. And you also pray. All those that I keep company with, gbogbo àwọn tí mò ń bá rìn. all those that I keep company àwọn of, tí a jọ ń ṣiṣẹ́ pọ̀. those that we work àwọn tí together, mo dòwò pọ̀ pẹ̀lú. those that I partner with, ṣùgbọ́n tí wọ́n dìde ogun sí mi. that they have arisen against me in tàbí tó jẹ́ battle, wípé àwọn ni ò jẹun rọ́nà or lọ. that they are once eating from àwọn tí mò ń bá rìn. the people I work àwọn tí mò ń with, bá ṣọ̀rẹ́. the people I keep company ṣùgbọ́n with, tó yẹ pé ọ̀tá ni wọ́n. but they are enemies. iná Ọlọ́run Fire of pín God, wa níyà. separate us, pín wa níyà. separate us, pín wa níyà. separate ó us. yẹ sọ ní Ní àdúrà. orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o. Gbogbo àwọn tí mò ń bá rìn. Gbogbo àwọn tí mò ń bá ṣọ̀rẹ́.
àwọn tí mo dòwò pọ̀ pẹ̀lú tó jẹ́ wípé ọ̀tá ni wọ́n ẹ̀mí mímọ́ ó yá finá pín wa níyà ní òwúrọ̀ yìí finá pín wa níyà ẹ̀mí mímọ́ ó yá finá pín wa níyà gbogbo àwọn tí mo bá rìn gbogbo àwọn tí mo bá dòwò pọ̀ gbogbo àwọn tí mo bá ṣọ̀rẹ́ ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tá ni wọ́n olúwa mo gbàdúrà lónìí olúwa pín wa níyà ní orúkọ Jésù Kristi olúwa wa. Amen. mo fẹ́ kó pariwo gbà pẹ̀lú I ìtara. want you to shout, we pray. ẹ̀mí ọ̀lẹ, Spirit of laziness, ẹ̀mí spirit ìmẹ́lẹ́, of idleness, ẹ̀mí ọ̀lẹ, spirit of laziness, ẹ̀mí ìmẹ́lẹ́. spirit of slothfulness. jáde kó nu ayé mi. Go out of my life. jáde Out. jáde Out. ó yẹ sórí àdúrà. ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi ìwọ ẹ̀mí ìmẹ́lẹ́ ìwọ ẹ̀mí ọ̀lẹ ó yá gbọ́rọ̀ olúwa ó yá jáde kó nu ayé mi ní òwúrọ̀ mo pa láṣẹ ni ìwọ ẹ̀mí ọ̀lẹ ìwọ ẹ̀mí ìmẹ́lẹ́ jáde nu ayé mi jáde kó nu ayé mi jáde kó nu ayé mi jáde kó nu ayé mi ìwọ ẹ̀mí ọ̀lẹ ìwọ ẹ̀mí ìmẹ́lẹ́ mo pa láṣẹ lówùrọ̀ yìí ó yá jáde kó nu ayé mi ó yá jáde kó nu ayé mi. ní orúkọ Jésù Kristi olúwa wa. Amen. ó gbàdúrà pẹ̀lú ìtara. Pray with zeal. wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Jesus 3 times. orúkọ yẹn ló bà agbára rẹ̀ jẹ́. That name destroys the wàá power. fi ẹ̀jẹ̀ Jésù lélẹ̀ kan. You call the blood of Jesus pé once. gbogbo ègún Every curse tí ń bá mi rìnrìn àjò that ayé is mi working with me in life, tó sọ mí dẹni lẹ̀ that put me down, ó yá bàjẹ́ be destroyed. lónìí Today, dàlá ẹ̀ lágbára you lose your power. bàjẹ́ Be destroyed. bàjẹ́ Be destroyed. bàjẹ́ ó yá sórí ní orúkọ àdúrà. Jésù Kristi ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi ẹ̀jẹ̀ Jésù Kristi gbogbo ẹ̀gbọ́n tó bá mi rìnrìn àjò tó sọ mí di ẹni lẹ́lẹ́ ó yá dòkú lónìí ó yá dòkú lónìí ó yá dòkú lónìí ó yá dòkú lónìí gbogbo ẹ̀gbọ́n tó bá mi rìnrìn àjò ayé mi tó sọ mí di ẹni lẹ́lẹ́ ó yá gbọ́rọ̀ olúwa òpin débọ̀ lónìí ó yá máa dòkú ó yá máa dòkú ó yá máa dòkú ó yá máa dòkú mo ní òpin débọ̀ lónìí ó yá ní dòkú. orúkọ Jésù Kristi olúwa wa. Amen. wàá pa mẹ́ta ìpọ̀. Put these 3 má together. jẹ̀mú kí má jẹ̀mú. Whatever covenant, bóyá bàbá mi ló ṣe ìyá mi ló ṣe whether mo from mọ̀ my ní mi ò father, mọ̀ ní. my mother, unknown or unknown, àdéhùn kádéhùn any agreement tàbí àwọn ẹ̀jẹ̀ tí mo ti ṣe or any vow that I made tí mi ò dẹ̀ rántí that I mọ́ didn't remember, ṣùgbọ́n tí èṣù ń lò láti jẹ mí and the níyà. devil is using it against me ó yá lónìí today, agbára wọn how dare their lórí power ayé mi over my life kó dasán be destroyed. agbára wọn Their power lórí ayé mi over my kó life dasán be destroyed. àwọn ọlọ́run gbóhùn sókè. ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi ní orúkọ Jésù Kristi gbogbo májẹ̀mú kí májẹ̀mú tí ìyá àbí bàbá mi ti ṣe tàbí èmi pàápàá gbogbo àdéhùn kí àdéhùn tí mo ti ṣe lórúkọ Jésù Kristi mo rántí ní o mi ò rántí ní o tó wá sọ mí di ẹni lẹ́lẹ̀ tí Sátánì ń lò láti tako ìṣerere mi ó yá lónìí Ọlọ́run mi ó yá fojú fò dá Olúwa fojú fò dá ó yá bàjẹ́ Olúwa fojú fò dá Olúwa bàjẹ́ Olúwa fojú fò dá Olúwa bàjẹ́ Olúwa fojú fò dá gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí mo ṣe tí mi ò rántí mọ́ tí Sátánì ń lò láti tako ìṣerere mi ó yá lónìí Ọlọ́run ní orúkọ Jésù Kristi olúwa wa. Amen. gbogbo ọfà ẹnìkan sọ bẹ́ẹ̀. Everybody Gbogbo say ọfà. every gbogbo arrow, ọfà every Gbogbo ọfà. arrow láti inú ìjọba òkùnkùn from the Láti kingdom of ìjọba tí darkness wọ́n rán wọ́n rán láti já mi bọ́. to put láti me já mi down, bọ́ láti já mi bọ́. to put me láti já mi down. bọ́ gbogbo ọfà Every Gbogbo ọfà. arrow tí wọ́n rán tí wọ́n rán láti inú ìjọba òkùnkùn from the kingdom of láti já darkness mi bọ́. to put me já mi ó down. yẹ gbiná Fire. gbiná gbiná ó yẹ sórí ní orúkọ ẹ̀. Jésù Kristi ní orúkọ Jésù Kristi ẹ̀mí mímọ́ mo gbàdúrà gbogbo ọfà kọ́fà èyí tí a rán láti inú ìjọba òkùnkùn sínú ayé mi sínú ayé mi àtàwọn ọmọ mi láti já wa bọ́ ó yá gbiná ó yá gbiná ó yá gbiná ó yá gbiná gbogbo ọfà láti ìjọba òkùnkùn èyí tí a rán sí mi sí ayé àtàwọn ọmọ láti já wa bọ́
ó yá gbọ́rọ̀ olúwa lónìí ó yá gbiná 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 ó yá gbiná. In Jesus' name we pray. Amen. Ẹnìkan kí ọwọ́ òkùnkùn. Somebody say the hand of darkness. Ọwọ́ òkùnkùn. Hand of darkness. Hand of darkness. Tí wọ́n Has been stretched láti fà mí sílẹ̀. to pull me down. Láti fà mí To lulẹ̀. pull me down. Idà iná. Sword of fire. Mo mú idà iná. I pick the sword of fire. Mo fi gé. I cut it. Mo fi gé. I cut it. Mo fi gé. I cut Ó yá it. sọ́rí ní àdúrà. orúkọ jésù kristi ní orúkọ jésù kristi ní agbára látọ̀ ẹ̀jẹ̀ jésù kristi ọwọ́ òkùnkùn tí a nà láti ọwọ́ tí a nà láti ìjọba òkùnkùn láti já mi bọ́ ó yá mo gba ìdá iná ó yá ọwọ́ náà mo gé dànù ó yá mo gé ọwọ́ náà lulẹ̀ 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 ó yá mo gé lulẹ̀ ọwọ́ òkùnkùn tí a nà láti já mi bọ́ ó yá mo gé ọwọ́ náà lulẹ̀ ọwọ́ tá a nà láti ìjọba òkùnkùn láti já mi bọ́ ó yá mo In gé Jesus' lulẹ̀. name we pray. Amen. Ní ìparí wà ké. Standing up, you will cry. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́. The spirit of error. Ẹ̀mí ṣiṣẹ́ The ṣiṣẹ́. spirit of error Tí wọ́n ti dà sínú ayé mi. that has been put in my Tí wọ́n dà life, sínú ayé àwọn ọmọ mi. in the life of my Láti máa children, ṣe ẹsẹ̀ gbé. to make mistakes. Iṣẹ́ rẹ̀ dópin My lónìí. work has ended Jáde today. kúrò nínú ayé Go mi. out of my life. Jáde kúrò nínú ayé ọmọ Out mi. of my life. Ó yá sọ ní ní àdúrà. orúkọ jésù kristi ní orúkọ jésù kristi ní agbára látọ̀ ẹ̀jẹ̀ jésù kristi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ dáadáa sínú ayé mi sínú ayé àbá ọmọ láti já wa bọ́ ó yá lónìí iṣẹ́ rẹ̀ dópin lónìí mo ní iṣẹ́ rẹ̀ dópin lónìí ó yá jáde nínú ayé mi jáde nínú ayé aya mi jáde nínú ayé ọmọ mi jáde nínú ìdílé mi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ó yá gbọ́rọ̀ olúwa òpin débọ̀ lónìí jáde nínú ayé mi jáde nínú ayé aya mi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ gbọ́ àdúrà gidi ni o. Hear me, this one is important. Jésù pàdé obìnrin kan Jesus met a woman létí odò. by the river, Ó ní- by the well. Ọkọ mélòó lọ ti ní? Say, how many husbands do you have? Olóhùn ò lọ́kọ. Say, she doesn't have Ó husband. lọ́kọ ọtí lọ́kọ mẹ́fà. Say, but you have had 6. Èèyàn délé ní ọkọ mẹ́fà. How can somebody have 6 husbands? Àṣìṣe mẹ́fà. 6 errors. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Spirit of error. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́. Has a spirit of Ẹ jẹ́ error. gbàdúrà fáwọn Let's ọmọ pray wa. for our Ní children. gbogbo ìkórìtà tí ọmọ mi ó At ti every yàn. point, our children will get Nípa to make iṣẹ́. decision in job, Tí ó ti yàn. to make Nípa decision iṣẹ́. about job, Nípa ìgbéyàwó. about marriage, Nípa ẹ̀kọ́. about school. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́. Error. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́. Spirit of error. Ò ní nípa lórí You ayé will not wọn. prosper Ó over yá sọ ní orúkọ ọ̀dọ̀. jésù kristi ní orúkọ jésù kristi ní orúkọ jésù kristi gbogbo ìkórìtà tí àwọn ọmọ mi tí wọn ó ti yà ní ti iṣẹ́ ni ní ti aya ni lórúkọ jésù kristi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní ní ipa lórí yín mo ní ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní ní ipa lórí yín láti yan iṣẹ́ ni láti yan aya ni mo gbàdúrà wípé ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní ní ipa lórí yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Lọ́sẹ̀ tó kọjá, Last week, àwọn tó wá bẹ̀ náà lè wà ń bí. people that are there will be here. À ń gbàdúrà fẹ́nìkan. We prayed for somebody, Ní revelation wa jáde nípa bọ̀dá and rẹ̀. there was a revelation about the brother. Bọ̀dá rẹ̀ ò níyàwó. His brother is not married. Kò níyàwó. He's not married, Ṣùgbọ́n ó ti bímọ 17. but he has 17 children. Wọ́n láwọn làwọn ṣe é. They said they had been behind it. Àwọn ò jẹ́ kó níyàwó. They don't want him to have a wife. Ṣùgbọ́n kó sáà máa bí But she káàkiri. just give birth all around. Kó máa bí káàkiri. She give birth all Up till around. now, Till now, kò níyàwó kan. he doesn't have a wife, Àmọ́ ó ti bí ọmọ but he 17. has 17 children. Ọjẹ́ gbàdúrà fáwọn Let rẹ̀. her pray for your children. Alẹ́ mi ṣiṣẹ́ ṣiṣẹ́. A spirit O of ò ní ráyè error. inú àwọn ọmọ You mi. will not prosper. Wọ́n ò ní concerning my borúkọ mi children. jẹ́. They will Wọ́n ò not ní destroy borúkọ my Ọlọ́run name. jẹ́. They will Ó not- yá sọ ní ní orúkọ àdúrà. jésù kristi ní orúkọ jésù kristi ní orúkọ jésù kristi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ ò ní ráyè nínú ayé àwọn ọmọ mi mo ní ìwọ ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ gbọ́rọ̀ olúwa ní ti àwọn ọmọ mi ò ní ráyè mo ní ò ní ráyè nínú ayé àwọn ọmọ mi ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ mo sọ ní agbára tó wà ní ẹ̀jẹ̀ jésù kristi wípé nínú ayé àwọn ọmọ mi
oníráyè ẹbí ṣe oníráyè nínú ayé àwọn ọmọ mi. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. ìwọ tó bá gbé òróró rẹ wá gbé jáde. Come with your oil, bring it out. tó bá gbé òróró rẹ wá gbé jáde ó yá ṣí. Come with your oil, bring it out, open ṣí it. pápápá. orúkọ Jésù. In Jesus' name, agbára ìgbédìde. power of lifting, àṣẹ ìgbédìde. authority of ó lifting, yá kó wọnú òróró rẹ. enter into that oil. gbogbo ohunkóhun tó wù tí Whatever ayé fi já ọ bọ́ the enemy has used to put you down, látòní lọ. from today, agbára wọn kò di asán. agbára wọn kò di asán. they use their power. àṣẹ Ọlọ́run fún ìgbédìde Authority of kó wọnú àwọn òróró yìí lọ. enter into the kó oil. rí bẹ́ẹ̀ kó ṣẹ So bẹ́ẹ̀. shall it be. In Jesus name. Ní orúkọ Jésù. bí a ti wí níwájú Ọlọ́run lónìí kó rí bẹ́ẹ̀. àṣẹ Ọlọ́run gùn. ẹ̀mí mọ́ gbé wa dìde. bí a ti lọ mọ̀ bá wa lọ Olúwa. ní ọ̀la àga wa má jẹ́ ó ṣòfò. orí ọ̀fẹ́ àti àánú ńlá kò fi gbé wa wò. Grace. ní orúkọ Jésù Kristi Olúwa wa. Amen. You are coming back with your testimony. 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 Coming Coming back with your testimony. with your testimony. With your change of story. Coming. Back with your change of story. Babalawo can't stop it. Mamalawo can't stop it. Boyalawo can't stop